Gbogbo ọmọ Ọlọ́run tó ń wò mí pátápátá, ìbéèrè méje yìí ni mo máa ń bi ara mi léèrè, tí mo dẹ̀ rò wípé bí ìwọ náà bá ń bira ẹ léèrè ní ìbéèrè méje yìí, èyí yóò ṣokùnfà bí o ṣe máa yege láti lè ja ìjà ẹ̀mí. Mo kí gbogbo wa káàbọ̀ sí ẹ̀kọ́ tí mò ń kọ́ wa lọ lórí àkọlé tí mo pè ní The Candidate for Spiritual Warfare. Àwọn tó yege láti ja ìjà ẹ̀mí, or ẹni tó yege láti ja ìjà ẹ̀mí. Èyí ni apá kẹta rẹ̀, which is the part 3. Èyí náà ni mo máa fi gbogbo àdàgbà ètò yẹn rọ̀ sí. Lórúkọ ẹni tó dá ayé àti ọ̀run, ojú tó fi ń wò mí yẹn ò ní fọ́. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọkàn ẹ máa balẹ̀. Sórí ogun tó mọ̀ díẹ̀ àtèyí tí ò mọ̀ díẹ̀, ìwọ tó rí mi wò tó ṣàmì, o máa borí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo kí wa káàbọ̀, ẹ máa bá mi ká lọ. Kí n tó bẹ̀rẹ̀ rárá, má gbàgbé àkọlé tí a ti ń ṣiṣẹ́ lé lórí. Àwọn tó yege tàbí ẹni tó yege láti ja ìjà ẹ̀mí. Mo ti sọ fún wa nínú apá kìíní, àwọn tó lè ja ìjà ẹ̀mí. Mo sọ fún wa ní apá kejì, ibẹ̀ ni mo ti fi kọ́kọ́rọ́ àkọ́kọ́ fún wa wípé àwọn tó ní ìwọ̀ntúnwọ̀nsì, àwọn wọ̀nyí ni ẹni tó yege, àwọn wọ̀nyí ni àwọn tá a rí bí ẹni tó yege tó lè ja ìjà tá à ń pè ní ìjà ẹ̀mí. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú lórí kọ́kọ́rọ́ kẹta, mo fẹ́ ka wo ẹsẹ̀ kan nínú ìwé mímọ́. Mo wà nínú ìwé Luke chapter 14, Luke chapter 14 verses 31 and 32. Luke chapter 14, 31 and 32. Tí ó kà báyìí wípé, ta ni ọba tàbí ọba wo ni ó lọ bá àwọn ọba mìíràn jà tí kì yóò jókòó kí ó sì gbèrò bí yóò ti fi lè fi ẹgbẹ̀rún pàdé ẹni tí ó mú ẹgbẹ̀wá bọ̀ wá kó òun lójú. Bí bẹ́ẹ̀ kọ́, nígbà tí onítọ̀hún sì wà ní òkèèrè, òun á sì rán ikọ̀ sí, á sì béèrè ìpín àlàáfíà. Tá bá wo ẹsẹ̀ tí Jésù yìí kà fún wa dáadáa, ẹ rí wípé ó ní àṣírí tó pamọ́ níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó ń tọ́ka sí ohun tí èmi àti ẹ̀yin sọ lọ́wọ́. Nítorí pé ìjà ẹ̀mí kì í ṣe ohun gbogbo tí èmi àti ẹ̀yin kò lè dédé sọ wípé a jí lónìí láti jà. Jésù ń sọ fún wa níbẹ̀ wípé ọba wo ló fẹ́ lọ bá ọba mìíràn jagun tí ò ní kọ́kọ́ ṣírò. In other words, ó ní láti prepare ara ẹ̀, ó ní láti plan ara ẹ̀ kó tó di wípé ó pàdé ogun tàbí kó tó di wípé ó lọ bá ẹni tó yẹ kó bá jà yẹn jà. So bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tó fẹ́ ja ìjà ti ẹ̀mí, they have to make plans. O ní láti yege. So kó tó in your planning lies the series of things that you need to know about the person or about the giant you want to wage war against. No, need choice. You don't have a choice. You have to plan. You have to plan. So by planning makes you a candidate for spiritual warfare. That is why Jesus is saying that kò sí ẹni náà, kò sí ènìyàn náà, kò sí ọba kan tó fẹ́ lọ sí ogun tí ò ní kọ́kọ́ ṣírò bó ṣe máa fi ẹgbẹ̀rún pàdé ẹgbẹ̀ẹ́dógún. Because torí pé bí ò bá ṣírò ara ẹ̀ dáadáa kó tó lọ kojú ogun yẹn, bí ò bá rí wípé òun dúró tán lọ́mọkùnrin, bí ò bá rí wípé òun dúró tán lọ́mọbìnrin, bí ò bá rí wípé òun yege láti kó ogun bẹ́ẹ̀ lójú, ó ṣeéṣe kí irú ẹni bẹ́ẹ̀ yẹn pínwọ́n àlàáfíà, ó ṣeéṣe kí irú ẹni bẹ́ẹ̀ yẹn sá lójú ogun, ó ṣeéṣe kí irú ẹni bẹ́ẹ̀ yẹn bá ogun lọ. Ohun tí Jésù ń sọ fún wa nìyẹn. Ìbéèrè méje yìí ló yẹ kí gbogbo àwọn tí ó fẹ́ ja ìjà ti ẹ̀mí tàbí àwọn tó fẹ́ yege kí wọ́n máa bira wọn léèrè, nítorí pé èmi náà máa ń bira mi léèrè. Ìbéèrè àkọ́kọ́ òun ni wípé, number 1, what did you know about the giant tormenting your family? What did you know about the giant tormenting your family? Kí ló mọ̀ nípa òmìrán tó ń òmìrán tó wà ní ìdí ọ̀rọ̀ ilé yín? Kí ló mọ̀ nípa ẹ̀? Àwọn ìbéèrè yìí ṣe pàtàkì jù, because once you don't know once tó o bá ti mọ anything nípa ogun tó o fẹ́ dojúkọ yẹ tàbí òmìrán tó ń bẹ nínú ilé bàbá tàbí ìyá ẹ̀ tó fẹ́ bájà, eléyìí kọjá torí pé o ti lè gbàwẹ̀, eléyìí kọjá torí pé o ti lè gbàdúrà. Àwọn ibi tí ò tí yẹ kó máa dojú àdúrà kọ, máì tí dojú àdúrà kọ bẹ̀. Mo rò wípé àwọn ibi tó sì yẹ kó máa gbàdúrà lé lórí ni wípé, Olúwa, kí ni mo lè mọ̀? Kí ni o fẹ́ fi hàn mí? Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀? O ní láti mọ̀ nípa ogun yẹn kó tó di wípé o tẹsẹ̀ bọ́rú ogun yẹn. O ní láti mọ irú ogun tó fẹ́ jà kó tó di wípé o tẹ orí ẹ̀ sí. Nítorí wípé àìmọye àwọn tó gbàwẹ̀, àìmọye àwọn tó fèdè fọ̀sà,
àìmọye àwọn tó ríran, àìmọye àwọn wòlíì wọn kò débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ míì wọn ojú ogun yẹn ni wọ́n ń kú sí. Ẹlòmíì ó padà ó fi agbègbè yẹn lẹ̀. Ẹlòmíì fi ìyàwó àtọmọ sílẹ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó àtọmọ mi kú mọ́ ẹlòmíì lọ́wọ́. Ogun yẹn pa ọmọ ẹlòmíì. Ẹ gbọ́ sà, ohun tí mo mọ̀ ni mò ń sọ fún ọ. Èyí tí mo fẹ́ kó o gbọ́, òun ni mò ń sọ fún ọ yìí. Bẹ́ẹ̀ náà ni o ní láti mọ̀ wípé o ní láti mọ̀ ohun kan àbí méjì nípa òmìrán tó ń bá ìdílé yín jà kó tó di wípé o bẹ̀rẹ̀ ìrìn àjò àdúrà pẹ̀lú ẹ̀. Àdúrà náà ló máa fi mọ̀ o ní láti jẹ́ kí Ọlọ́run ó tọ́. You need to know things. You need to know something about the giant that you want to fight. Spiritual warfare is not something that you can just embark yourself on. Number 2 question tí gbogbo wa gbọ́dọ̀ máa bira wa léèrè, òun ni pé, what did you know about the house or the shop you are doing business or living? What did you know about the house or the business you are doing or living? Kí ló mọ̀ nípa ilé tí ò ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí? Yálà o rent ẹ̀ ni, kí ló mọ̀ nípa ẹ̀ kó tó di wípé o lọ gbàbẹ̀? Then irú iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, kí ló mọ̀ nípa ẹ̀ kó tó di wípé o dáwọ́lé? Mo ní ọmọ kan, ó máa ń ta, ó ní supermarket. So supermarket yẹn ó jẹ lọ́wọ́ gan, ó jẹ ní owó gan to the extent débi wípé in a day ó ń pa 200,000, ó ń pa 300,000, ó ń pa 400,000 naira. So ìgbà míì kò pa rárá ní 100,000 naira. Ó ń jẹ lọ́wọ́ gan tó bí pé ní àdúgbò wa wọ́n mọ̀ wípé yes, supermarket yẹn jẹ lọ́wọ́. Ó wá di ọjọ́ kan, ogun bá dìde. Nígbà tí ogun bá dìde, lẹ́yìn tí ogun dìde yìí, ogun yẹn dìde débi wípé o lè wá kó ṣọ́ọ̀bù yẹn lẹ́kìnní, o lè wá kó ṣọ́ọ̀bù yẹn lẹ́kejì, o lè wá kó ṣọ́ọ̀bù yẹn ní ẹ̀kẹta. Bẹ́ẹ̀ ni bó ṣe ń rajà síbẹ̀ débi tó tún lọ ń yáwó, o lè wá kó ṣọ́ọ̀bù yẹn. Wọ́n ń kó débi pé wọ́n kó títí dórí ìkẹfà. Luckily bọ́mọbìnrin ṣe wá sórí òkè wa nìyẹn. Nígbà tó wá sórí òkè wa, àwa bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Níbi tá a ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, Olúwa wa sọ wípé kó máa gbàdúrà pẹ̀lú àwọn ìtọ́ni kankan, pẹ̀lú àwẹ̀. Àwa bẹ̀rẹ̀ sí ní ṣe. Lójú ìran yẹn lolúwa ti ń fi hàn wípé chemist ló yẹ kó máa ṣe. Chemist ló yẹ kó máa ṣe. Lójú ìran yẹn ó lọ ríra ẹ̀, ó bára ẹ̀ tó lọ sí Ìdúmọ̀tà, ó lọ ra oògùn, àwọn abẹ́rẹ́, àwọn gbogbo nǹkan for years. Nígbà tí mo sọ fún yín tó ti ń ta ọjà yìí o. So ó wá bẹ̀rẹ̀ sí ní lọ ra oògùn yẹn. Ó rí lẹ́kìnní, ó rí lẹ́kejì lójú àlá, ó rí lẹ́kẹta lójú ìran, ó rí lẹ́kẹrin lójú àlá. Ó tún wá pé ẹ̀ẹ̀méje nígbà tí ọmọbìnrin rí ìran yẹn. Bó ṣe wá sọ fún mi báyìí, mo ní Olúwa sọ fún mi wípé iṣẹ́ tó ń ṣe yẹn kọ́ ni ọ̀nà. Torí gbogbo èèmọ̀ ẹ̀ ni wípé kóun rí owó, kóun padà sẹ́nu bísínẹ́sì yẹn. Ṣùgbọ́n bísínẹ́sì yẹn Ọlọ́run sọ fún wípé bísínẹ́sì yẹn bó tilẹ̀ jẹ́ pé bísínẹ́sì yẹn jẹ lọ́wọ́, ṣùgbọ́n kì í ṣe iṣẹ́ tó yẹ kó máa ṣe. Listen, òmìrán tí ọ̀pọ̀lọpọ̀ wa ń dojúkọ tàbí ìjà tí ọ̀pọ̀lọpọ̀ wa ò yẹ kí a jà, ogun tí ò yẹ kó ja ọ̀pọ̀lọpọ̀, ó ní ṣe pẹ̀lú nítorí ohun tí a ò mọ̀ nípa ẹ̀ ni. Ṣòro ohun tó bá ti mọ̀ nípa ẹ̀ kì í lágbára lórí ènìyàn. Nígbà tọmọbìnrin bẹ̀rẹ̀ sí ní rí ìran yẹn, luckily Ọlọ́run ṣe ìyanu. Orí owó, ó lọ sí Èkó Ìdúmọ̀tà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó já ṣọ́ọ̀bù méjì pọ̀ débi wípé ó kó oògùn síbẹ̀. Everything ó wá ń tà ju ti tẹ́lẹ̀ lọ. Kí ni mò ń tà láti sọ fún wa ni wípé nígbà tó ń ta ọjà yẹn kò mọ̀ wípé kì í ṣe ọjà tó yẹ kí òun ó tà ni. What did you know? Kí ló mọ̀ nípa ọjà tó ń tà? Kí ló mọ̀ nípa ilé tí ò ń gbé? Ìwọ kan sanwó lé nítorí wípé bóyá torí wàhálà, bóyá torí ìdààmú. These are the problems. Torí wípé tí gbogbo èèyàn bá ń ṣe bẹ́ẹ̀, torí pé ìwọ jẹ́ ọmọ Ọlọ́run, you cannot do like that. Torí àjẹ́bẹ̀ wàá máa ja ogun tí ò yẹ kó jà. Àwọn ogun míì tó jẹ́ pé jẹ́jẹ́ ara wọn ni wọ́n jókòó just because ó wá sí ibẹ̀, àbí torí pé ò ń gbé nínú ilé yẹn, torí pé ò ń gbé nínú ìlú yẹn, torí pé ó darapọ̀ mọ́ wọn ní àgbègbè yẹn, you will become a victim of that problem. So o lè gbàwẹ̀, àwẹ̀ ẹ lè kó ẹyọ, but that does not mean wípé you are qualified to defeat it. Kó o máa borí ẹ̀. So in order for you kó o má bàa ja ogun tí ò yẹ kó o jà yẹn, you need to ask yourself, what did I know about this business I want to do? What did I know about this house I'm living? These are the questions you need to ask yourself, because mo máa ń bèèrè àmì léèrè bẹ́ẹ̀. Ẹlẹ́kẹta, what did you know about the areas or the territory you have a house or ministry? Eléyìí tí ẹ lé jù, ọ̀pọ̀lọpọ̀ ló kọ̀ ralẹ̀, bó ṣe ralẹ̀ báyìí ibẹ̀ ló lọ kọ́ iṣẹ́ ìránṣẹ́ sí. Many láti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti tẹra bọ ohun tí ò yẹ kí wọ́n tara bọ̀. Mo ti rí àwọn ilé tó jẹ́ pé for more than 20 years foundation level ló wà. Mo rí àwọn ìmíì tó jẹ́ wípé 10 years foundation level mi ló wà. Mo dẹ̀ rí ìmíì 15 years
linted yòókù kíkàn ibẹ̀ ni wọ́n dá ilé yẹn dúró sí. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mìíràn, bẹ́ẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ yẹn igi tí wọ́n ti fi kàn báyìí tó bá ti fẹ́ gbé láti to blọ́ọ̀kù báyìí ni wàhálà yẹn máa dìde, kò sí ọ̀nà àbáyọ fún wọn. Ìdí ni wípé kì í ṣe wípé Ọlọ́run ò pè yín, kì í ṣe pé Ọlọ́run ò pè wá. Ọ̀pọ̀lọpọ̀ wa àwádìí àdúgbò, àwádìí ìlú, àwádìí agbègbè tí a lọ ní iṣẹ́ ìránṣẹ́ sí. Lóòótọ́ la rí owó yẹn, ìwọ náà mọ ohun tí mò ń sọ yìí. Olúwa ló sọ bẹ́ẹ̀ tó sọ fáwọn tí ò sọ fún yẹn, kì í ṣe Olúwa ló sọ. O ti ṣe mistake, ǹjẹ́ o ti ṣe mistake? Ọ̀pọ̀lọpọ̀ ohun tí a mọ̀ ń sìn tó bá jẹ́ la mọ̀ nígbà yẹn ni irú mistakes tí ọ̀pọ̀lọpọ̀ wá ṣe a ò ní ṣe nísìn. So ibi tí ẹlòmíì ní iṣẹ́ ìránṣẹ́ sí kò ń ṣe ibi tó yẹ kó ní iṣẹ́ ìránṣẹ́ sí. Mo ní àwọn kan tó jẹ́ wípé ibi tí wọ́n lọ ralẹ̀ sí fún wọn sí, owó tí ilẹ̀ yẹn ti gbà, bí wọ́n ṣe ń sanfìlì ibẹ̀ yẹn, bí wọ́n ṣe ń sanfìlì ibẹ̀ yẹn ni wọ́n kó síbẹ̀ omi ò jẹ́ kí wọ́n rí nǹkan kan ṣe níbẹ̀. Lójú ara wọn wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ fọ́lọ́run, whereas wasting of effort ló jẹ́, nítorí pé ibẹ̀ yẹn ò ń ṣe ibi tó yẹ kí wọ́n wà. Ibẹ̀ yẹn lè jẹ́ ibi tó yẹ kó wà, torí pé tó bá jẹ́ pé lótìtọ́ Ọlọ́run sọ fún ọ pé kó dúró síbẹ̀, God will supply the provision. Tó bá jẹ́ pé Ọlọ́run ló ní kó lọ bẹ̀, ṣùgbọ́n tí ò bá ti ń ṣe Ọlọ́run, listen, ogun agbègbè yẹn, ogun ìlú yẹn kò ní jẹ́ ká rí kó jọ. Mo ti ráwọn kan tó jẹ́ wípé for more than 10-15 years tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, wọn ò ní mẹ́mbà méjì, wọn ò ní mẹ́mbà mẹ́ta. Kì í ṣe pé torí pé wọ́n bá yàwó níyàwó sùn, àbí torí pé wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ kọ́, torí pé the place they are, òmìrán ibẹ̀ yẹn kò gbà wọ́n lálejò. Síbẹ̀ Ọlọ́run dẹ̀ tún lè tún sọ fún wọn wípé kí wọ́n dúró síbẹ̀, Ọlọ́run fẹ́ fi wọ́n ṣẹ́gun nínú ìlú yẹn, wọ́n dẹ̀ máa já ogun yẹn. So these are the things I'm saying. But kó tó di wípé wọ́n tẹ́rí sí irú ogun bẹ́ẹ̀, kó tó di wípé wọ́n tẹ́rí sí irú ogun bẹ́ẹ̀, tàbí wọ́n lọ ra irú ilẹ̀ ní irú bẹ̀ yẹn, wọ́n nílò láti mọ 1 or 2 things. Àjẹ́bẹ̀ ó má di wípé ohun tí wọ́n mọ̀ yẹn gan ló máa fi wọ́n lọ́kàn balẹ̀ láti lè máa já ogun yẹn lọ. Àjẹ́bẹ̀ tí wọn ò bá mọ̀, tí mi bá dédé jálu, tó bá jálu wọn, bí wọ́n ṣe ń parí nǹkan tán, tí mi jálu, bí wọ́n ṣe ń parí nǹkan tán, tí mi jálu, ó máa sú irú ẹni bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ yẹn lè fi iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ kó sálọ. I'm telling you, irú ẹni bẹ́ẹ̀ yẹn lè fi iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ kó sálọ. The number 4, òun ni what did you know about the family you married to? Ibi tó ti fẹ́ yàwó. Àjẹ́bẹ̀ à ń sọ̀rọ̀ nípa the candidate for warfare. O ní láti mọ̀, ìjà ti ẹ̀mí kò yọ ẹnikẹ́ni sílẹ̀, kò sẹ́ni tí ò lè jà. Ọ̀lẹ nìkan ni ò ní jà. Ọ̀lẹ tí ò bá ti lè máa béèrè àwọn ìbéèrè yìí. Ẹni tí mo fẹ́ níyàwó, ọkọ tí mo fẹ́, kí ni mo mọ̀ nípa ẹ̀? Kí ló mọ̀ nípa ilé yẹn? What did you know about the house you married to? Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó mi, ogun tí ìyàwó mi ń jà léni, ogun ọkọ ẹ̀ ni, ogun ilé ọkọ ni, torí pé ibi tó ti lọ lọ́kọ, ogun yẹn le. Ogun tí ọkọ mi ń jà lónìí, ogun ìyàwó ẹ̀ ni, torí ilé tó ti lọ ní ìyàwó. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín. Ó gbàwẹ̀ òṣèlè, tó bá ti lọ lọ́kọ níbẹ̀, tó lọ níyàwó níbẹ̀, o ní láti mọ̀ dẹ́. Tó bá ti mọ̀ ohun tó mọ̀ yẹn, wàá mọ̀ bó o ṣe lè dojúkọ nínú àdúrà, wàá mọ̀ gbà tó yẹ kó o sinmi, wàá mọ̀ gbà tí ò yẹ kó o sinmi. Bí ènìyàn ṣe ń yege láti ja ẹ̀jẹ̀ mi nìyẹn. Kì í ṣe pé torí wípé o jáládùúà kọ́ o jáládùúà. Èmi ti ráládùúà tí wọ́n jẹ́ kó ní bòjókòó. Mo ti rí àwọn tó gbàdúà tí wọ́n jẹ́ kó níyàwó lé. Mo ti rí àwọn tó gbàdúà tó ládùúà gan tí wọ́n ládé orí nìsín. Ẹ gbọ́ sà, ẹ gbọ́ mà, ohun tá à ń sọ̀rọ̀ ní lórí mo pè ní the candidate for welfare. Gbogbo àwọn tó yege fún ìjà ti ẹ̀mí. So you need to know the kind of family you want to marry to. Number 5, what did you know about the kind of friends your sons and daughters are keeping? Kí ló mọ̀ nípa ọ̀rẹ́ tí àwọn ọmọ rẹ̀ ń kó, tàbí tí ọmọ rẹ̀ obìnrin tó ń kó, bóyá yálà nílé tàbí ní school? Kí ló mọ̀ nípa ìwọ òbí? O ní láti máa mọ̀. Àjẹ́bẹ̀ wàá máa ja ogun tí ò yẹ kó jà, eré tí ò yẹ kó máa sá ló máa sá lórí ọmọ. I'm telling you the truth. Eré tí ò yẹ kó sá ló máa sá lórí ọmọ. Whereas àwọn ogun tí ò gbáradì fún ló máa jà lórí ọmọ. Ogun tó rò tẹ́lẹ̀ ló máa dédé wọlé. Listen, o ní láti mọ̀ irú ọ̀rẹ́ tí ọmọ ẹ ń bá rìn tó jóbìnrin. O ní láti mọ̀ irú ọ̀rẹ́ tí ọmọ rẹ tó jẹ́ ọkùnrin tó ń bá rìn. Kò ń ṣe irú àwọn ọmọ tá a tiẹ̀ tún bí nísìnyí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ìmíì wọ́n á ní emotionally drain. Àwọn ọmọ ìsìn ọmọ tí ò ju 12-11 years ó ti ní emotionally drain. Ìmíì a máa ká kíọ́kíọ́ báyìí ni, a máa ká gbíógbíógbó báyìí ni. Ẹ̀ẹ́dẹ̀ ní kò sí kankan tó ń ṣe. Ìmíì tí ò bá mu ọtí, àwọn ọmọ 10-15 years bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìmíì tí ò bá mu ọtí, tí ò bá lámọ́lì, tí ò bá láwọn nǹkan kan tó ń láǹsì yẹn, àwọn drugs yẹn sì lè rí yín wọn níta. Ìmíì tí ò bá fa sìgá, tí ò bá fa gbó, àwọn ọmọ tá à ń bí sí ni yẹn. O ní láti mọ irú ogun tó fẹ́ jà. Àjẹ́bẹ̀ ìjà ẹ̀mí tí ò fà rárá, ìjà ẹ̀mí tó rò kàn sí, òun ló máa jà. Listen, o ní láti mọ̀, ìwọ gẹ́gẹ́ bí abiyamọ, o ní láti dúró nínú àdúrà, kó dúró nínú Ọlọ́run láti lè máa mọ̀ irú ọmọ wo. Ohun tó bá ti rí nínú ẹ̀mí yẹn ló máa mọ ohun tí o fẹ́ jà. Àjẹ́bẹ̀ tí o bá rí, tó o bá wádìí dáadáa, kó máa wádìí bóyá school ọmọ ẹ wà, ibikíbi táwọn ọmọ ẹ bá wà, kó máa wádìí dáadáa nínú ẹ̀mí. Olúwa, ohun táwọn ọmọ mi ṣe jẹ́ mọ̀. Olúwa, má fara pamọ́ jẹ mí níyà. Bó o bá ṣe ń rí yẹn, ohun gbogbo tí òun rí yẹn ló máa mọ̀ bóyá o yege láti ja ìjà yẹn. Àjẹ́bẹ̀ tó o bá múra dáadáa. Listen, ilé ayé yìí mo ti sọ fún ohun tí Jésù wá fún wa. Òun ni ìjà. Listen, kò sọ́nà tó fẹ́ gbégbà, o ò lè sá fún.
tó lè sá fún. Tó bá fẹ́ sá fún, padà lọ máa ṣe babaláwo. Ìbọn ìgbàgbọ́ ta ní ìgbàgbọ́ ta fún wa. You will need to fight, I repeat, for your peace, for your marriage. Listen, you will fight for your children, you will fight for your husband, you will fight for your businesses. Láti lè rí ilé ayé yìí gan gbé, láti lè rí ayé gbé káyé má pa ẹ́ lójijì, wàá jà fún ni. Wàá jà fún ni. So kí àwọn nǹkan tí o lérò kó má bàa máa yọ owó, kó má bàa máa yọ jẹ jáde lákòókò tí o fọkàn sí, o nílò láti máa bira ẹ ní ìbéèrè yìí. Àwọn ìbéèrè méjèèjì tí mo sọ fún ẹ yìí. Ìbéèrè kẹfà, òun ni pé kí ló mọ̀ nípa ìjọ tí o ń lọ? Àìmọye churches tó yẹ kéèyàn lọ lákòókò yìí, tó o bá lọ gbàgbé òyìnbó, gbàgbé social media, wàhálà wà, mẹ́wàá ń ṣẹlẹ̀, gbàgbé pẹ́ni ilé wàásù, gbàgbé pẹ́ni ilé gbàdúrà dáadáa. Àwọn ìjọ kan wà tí ò yẹ kó torí bọ̀. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí wọ́n ń tà nínú àwọn ìjọ yẹn, tó bá rà, ìmí tó bá rà, ọ̀tá ẹ wà nínú ìgbèkùn. Ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní ìtọ́ni nínú Ọlọ́run wípé Olúwa, ibi tó darí mi sí ni. Tọ́lọ́run bá dẹ̀ máa darí ẹ sínú ìjọ kan, ó fẹ́ lọ lò ẹ́ nínú ìjọ yẹn ni. Kì í ṣe pé torí kò fẹ́ lọ di pastor ńbẹ̀, àbò fẹ́ lọ di wòlíì ńbẹ̀ yẹn. You will need, God will, o máa ní nǹkan kan tí òun ṣe fún Ọlọ́run nínú ìjọ yẹn ni. You will become useful in the house of God. Kì í ṣe pé kò máa lọ síbẹ̀ torí kò fẹ́ jẹ́ mẹ́mbà nìkan tán. No, o ní láti béèrè ìtọ́ni lọ́dọ̀ Ọlọ́run, kọ́ Ọlọ́run ó darí ẹ sínú ìjọ yẹn. Ajẹ́bẹ̀ tí tó bá kọ̀ déédé fi wípé yes, torí pé nìyẹn ń gbàdúrà, torí pé nìyẹn ń sọ̀rọ̀ Ọlọ́run, listen, ohun tó wà lẹ́yìn ọ̀fà ojú èje lọ. You need to know by the Spirit. You need to know by the Spirit the kind of church you want to go to. Torí pé tí o bá mọ̀, kó má jẹ́ wípé ogun ìjà ẹ̀mí tí o fọkàn sí ló máa jà. Ìjà tó lérò nínú ẹ̀mí ló máa jà. Kó má jẹ́ wípé ibẹ̀ lọ̀tá ẹ máa padà ní gbogbo ògo máa wọlẹ̀ sí tán, gbogbo ẹ̀ ní àyànmọ́ máa tán sí, gbogbo ẹ̀ ní ibẹ̀ ní gbogbo tí èèyàn ní pátápátá, ibẹ̀ ní gbogbo ẹ̀ máa tán sí. O ní láti mọ̀ irú ìjọ tó ń lọ lákòókò táwa yìí. Jẹ́ kí Ọlọ́run fi hàn, jẹ́ kí Ọlọ́run darí ẹ sí ìjọ tó yẹ kó lọ. You don't feel it. Kò ń ṣe nǹkan tí wọ́n feel. Mo dẹ̀ fi pé church yẹn wà okay. No, I think. You don't think it. Pé church yẹn wà okay. No, you can't think about it like that. You need to know by the Spirit. O ní láti mọ̀ nínú ẹ̀mí ni. Àjẹ́bẹ̀ wàá máa já ogun tí ò yẹ kó jà. These are the 6th question. Then number 7 question. What did you know then and what did you know now? Kí ló mọ̀ nígbà yẹn àti kí ló mọ̀ nísìn? Ìgbà yẹn àti ìsìn ohun méjì ni. Ohun tó mọ̀ nígbà yẹn kò túmọ̀ sí pé òun ló ṣẹlẹ̀ nísinsìn. Ìdí tí mo ṣe introduce ohun tá a pè ní you need to update your spirit. You need to update your spirit. You need to keep updating your spirit. Wà á rí pé fóònù tó wà lọ́wọ́ yẹn bóyá every 2 months, every month ó máa wá ní kó o máa update àwọn softwares yẹn. Tó bá ṣe update ẹ̀ sí, a máa gbé new features jáde, oríṣiríṣi àwọn nǹkan jáde. Bẹ́ẹ̀ náà ni wá nínú ẹ̀mí. O ní láti máa wà updating nínú ẹ̀mí. Just because of what you saw about that man, about that business 4, 6, 7, 10 years ago does not mean he's the same person. Ọ̀rẹ́ tó mọ̀ ní àná kò túmọ̀ sí pé ọ̀rẹ́ yẹn ni lénìí. Bẹ́ẹ̀ ni ẹni tó bá rìn lánàá kò túmọ̀ sí pé ẹni yẹn náà ni lénìí. O ní láti túmọ̀, o ní láti mọ̀ ní ìmọ̀ sí nínú ẹ̀mí. Kó má jẹ́ pé ogun tí o lérò, ogun tí o retí, ogun tó fọkàn sí, ogun tó gbáradì fún, òun lè máa tiẹ̀ jà. Ìbéèrè méje yìí nìyẹn. Lẹ́yìn tó bá ti bira ẹni ìbéèrè méje yìí tán, then má gbàgbé pé mo sọ fún ẹ wípé you need to be temperance. Lẹ́yìn tó bá ti bẹ̀rẹ̀ ní ìbéèrè méje yìí tán, then o ní láti wá mọ̀ wípé yes, the first key for someone that wants to qualified for someone that wants to become a candidate for spiritual warfare, òun ni that person must be temperance in all things. The second key that I'm going to share with you now, which is going to be the end of it all, is what I call the presence of God. The presence of God. Iwájú Ọlọ́run. The presence of God. Ṣòro ẹni tó bá máa ṣẹ́gun ẹ̀mí, tó bá máa ja ogun ẹ̀, tó bá máa ja ìjà ti ẹ̀mí, ó gbọ́dọ̀ ní ohun tá à ń pè ní iwájú Ọlọ́run. Ó gbọ́dọ̀ jẹ́ ọmọ tó mọ iwájú Ọlọ́run sáré wá. Ó gbọ́dọ̀ jẹ́ ọmọ tó mọ iwájú Ọlọ́run. Why did I say this? Because the presence of God is going to become, number one, a direction to your life. Oh, you won't do anything. Kò sí kankan tó lè ṣe without the presence of God. You will need the presence of God. Kì í wá ṣe dandan kó jẹ́ nínú ilé ẹ nìkan ló ti nílò iwájú Ọlọ́run kì í ṣe dandan kó jẹ́ ó dìgbà tó bá wá church nìkan ló lè ní iwájú Ọlọ́run. Iwájú Ọlọ́run gbọ́dọ̀ wà nínú ilé ẹ because you must have an altar in your house. O gbọ́dọ̀ ní pẹpẹ àdúrà nínú ṣọ́ọ̀bù ẹ. O gbọ́dọ̀ ní pẹpẹ àdúrà níbi gbogbo tó bá wà. O jẹ́ student òun wò mí, o gbọ́dọ̀ ní pẹpẹ àdúrà ní hostel ẹ. Listen, ibẹ̀ ló ti máa practice ohun tá à ń pè níwájú Ọlọ́run. Bó bá ń lọ nínú mọ́tò, you can have the presence of God. Listen, nínú iwájú Ọlọ́run yẹn, that presence of God will always give you divine directions. Ó máa fún ẹ ní ìtọ́ni àti òkè wá.
ìtọ́ni àti òkè wá. You won't do anything without the direction of the Holy Spirit. O ò ní ṣe nǹkan kan without the direction of the Holy Spirit. You will never do anything, I repeat, without the direction of the Holy Spirit. Every people that knows how to run to the presence of God, they are qualified for divine directions. Kò sí bí ogun ṣe lè dìde tó, kò sí bí ìjì yẹn ṣe lè pọ̀ tó, kò sí bí ogun yẹn ṣe lè dìde sí ẹ tó, kò sí bí ogun yẹn ṣe lè gbóná tó. Má jẹ́ kó gbóná kọjá iwájú Ọlọ́run níwájú ẹ. Ní sùúrù, ní ìfọ̀kànbalẹ̀, kò sí bí ogun yẹn ṣe lè dìde tó. Padà síwájú Ọlọ́run, lọ béèrè fún ìtọ́ni. Sórí tí ogun yẹn bá gbóná, tí ogun yẹn bá le, tí ìjì yẹn bá dé, tí òmìrán yẹn bá dé, tí alágbára yẹn bá dé, ohun tó máa ń kọ́kọ́ jẹ́ kéèyàn gbàgbé níwájú Ọlọ́run, ó máa ń jẹ́ kéèyàn kọ́kọ́ gbàgbé iwájú Ọlọ́run láti sá lọ. Bẹ́ẹ̀ ni, torí pé jìnnìjìnnì àti wàhálà yẹn, ó máa kọ́kọ́ yọ iwájú Ọlọ́run kúrò lọ́kàn ẹ. The presence of God will be the last thing you will ever remember. Wípé yes, let me go and ask. No, wàá kọ́kọ́ ti lọ, ó lè jẹ́ bówó bá wà lọ́wọ́ ẹ̀, ó lè ti kọ́kọ́ fowó ṣe, wàá ti kọ́kọ́ ná ohun gbogbo tó ní tán, wàá ti kọ́kọ́ ṣe. The end tó bá ti wá tọ́tẹ̀ èèyàn bá ti wá dààmú tán, bóyá bó ti dààmú dáadáa yẹn, wàá ṣe wà náà ti pé yes, ẹ jẹ́ padà lọ sí church kí n lọ ṣe. No, the first thing first, òun ni wípé whenever you encounter problems or you you are feeling that there's a spiritual battle that is around the corner, ohun tó ní láti ṣe wípé you run back to the presence of God. Why did I say this? We are going to check one scripture, then I pray for you. This scripture is in 1 Chronicles chapter 20. 2 Chronicles, sorry. Yeah. Second Chronicles chapter 20 from verses 1. I will read verse 1 to 3 and I will read 13 to 18. Verse 1 to 3 and 13 to 18. I want you to see something. Second Chronicles chapter 20 verse 1. Ó sì ṣe lẹ́yìn èyí ni àwọn ọmọ Máòbù àti àwọn ọmọ Ámónì àti nínú àwọn ọmọ Édómù pẹ̀lú wọn gbé ogun tọ̀ Jósáfẹ́tì wá. Nígbà náà ni àwọn kan wá, wọ́n sì wí fún Jósáfẹ́tì pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń bọ̀ wá bá ọ láti apá kejì òkun láti Síríà. Sì kíyèsí, wọ́n wá sí Asona Tamari tí ń ṣe Engedi. Jósáfẹ́tì sì bẹ̀rù, ó sì fi ara ẹ̀ sí àti wá Olúwa. Ó sì kéde àwẹ̀dá gbogbo Judah. The first thing that he does, ohun àkọ́kọ́ tí Jósáfẹ́tì kọ́kọ́ ṣe wípé he runs to the presence of God, because that is the only place that can secure you when a battle that you never planned for, when a warfare, when a spiritual warfare is approaching your domain, you need to run to the presence of God. Ogun yìí Jósáfẹ́tì ò rò tẹ́lẹ̀, kò fọkàn sí. Ọba Édómù, àwọn ọmọ Máòbù àti àwọn ọmọ Ámónì, gbogbo ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí àti àwọn ọmọ ogun wọn kóra wọn jọ, wọ́n fẹ́ bá Ísírẹ́lì jà. Ṣùgbọ́n o, Bíbélì wípé ẹ̀rù bà Jósáfẹ́tì. Bẹ́ẹ̀rù ṣe máa ń bà wọ́n náà lákọ̀ọ́kọ́ gbé yé ọkọ mi o, yé ọmọ mi o, yé iṣẹ́ mi o, yé ilẹ̀ mi o, yé ṣọ́ọ̀ṣì wa o, yé báyìí o, yé. Bẹ́ẹ̀rù ṣe máa ń kọ́kọ́ bà wọ́n yẹn. Ṣùgbọ́n lẹ́yìn tí ẹ̀rù bà wọ́n yẹn, ohun tó fẹ́ ṣe yẹn kọ́ ló kàn. Ohun tó kàn ní wípé lọ wá Olúwa. The presence of God is the first solution, because that would be the beginning of your direction. In order for you to in order for you to become a candidate for spiritual warfare, you will need the presence of God, and in the presence of God lies your divine direction. And in the presence of God lies your divine direction. Jósáfẹ́tì sì fara ẹ̀ sí àti wá Olúwa, ó sì kéde àwẹ̀. We all know the stories. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti 13. Ẹ jẹ́ ká wo nǹkan tí 13 sọ. Judah sì dúró níwájú Olúwa. Can you see now? Gbogbo iṣẹ́ nítorí pé ọba ti pàṣẹ wípé no, because God is their source. Bó nígbàgbọ́ ṣe gbọ́dọ̀ máa ṣe nìyẹn. Kì í ṣe èèyàn ló gbọ́dọ̀ kọ́kọ́ lọ pè. Kì í ṣe ọba má pẹ́. Kì í ṣe àwọn ọ̀rẹ́ ló gbọ́dọ̀ kọ́kọ́ nílò. O ní láti mọ iwájú Olúwa sáwá. Bẹ́ẹ̀ náà nítorí o nílò ìtọ́ni láti lè ja ogun yẹn. Lẹ́yìn tí o bá ní ìwọ̀ntúnwọ̀nsì tán, o gbọ́dọ̀ mọ bó ṣe ń lo iwájú Olúwa láti fi jà ìjà ẹ̀mí, then láti fi yege fún àwọn tó ń ja ìjà ẹ̀mí. O gbọ́dọ̀ nílò ẹ̀. Àti àwọn ọmọ wọn, ẹ ti báyìí, àti àwọn ọmọ wẹrẹ wọn àtobìnrin àtọmọ wọn, ẹ̀mí Olúwa sì balẹ̀ níbi tí wọ́n ti wà níwájú Olúwa yẹn. Olúkálùkù sunkún. Ẹkún tó fẹ́ lọ máa sun sọ́wọ́ ọ̀rẹ́ yẹn, ẹkún tó fẹ́ lọ máa sun sọ́wọ́ bàbá yẹn, ẹkún tó fẹ́ lọ máa sun sọ́dọ̀ sí ilé babaláwo yẹn, ilé aláfa yẹn, ilé wòlíì yẹn, lọ síwájú Ọlọ́run kó máa sún bẹ̀. Olúkálùkù wọn sunkún fún ọmọ wọn, wọ́n sunkún fún aya wọn. Àti ẹ̀rí ibì kan, Bíbélì wípé Dáfídì gbé ogun lọ síbì kan nígbà tó ń bọ̀, ó dé Síklágì. Bó ṣe dé Síklágì yẹn, wọ́n ti gbé àwọn ọmọ, wọ́n ti kó gbogbo wọn lọ. Àwọn ọmọọṣẹ́ wọ́n ti kó àwọn ọmọ wọn, wọ́n ti kó gbogbo wọn lọ, ti kó gbogbo wọn lọ, ti kó ẹrú, wọ́n ti kó gbogbo ìyàwó Dáfídì.
àwọn míì tí ẹ fẹ́ máa sọ Dáfídì lókúta wípé Dáfídì ṣe jókòó ó farabalẹ̀ ṣe kíní kankan. Ohun tí Dáfídì kọ́kọ́ ṣe ni wípé ó béèrè ó kọ́kọ́ béèrè iwájú Olúwa. Ó ní ẹ wádìí níbo ni wọ́n gbà. Olúwa ṣé kí n lépa wọn? Olúwa ṣé màá bá wọn? Olúwa ṣé màá gbà wọ́n padà? Iwájú Olúwa ló nílò tí ń gbà tí ẹni tó bá fẹ́ yege láti ja ìjà ẹ̀mí, ó nílò iwájú Olúwa, torí pé níwájú Olúwa ní ìtọ́ni àtòkè tí ń wá. 14 ẹ̀mí Olúwa sì wá sórí Jásẹ́lì ọmọ Sakaraya ọmọ Benaya ọmọ Jaeli ọmọ Matanaya ọmọ Léfì kan nínú àwọn ọmọ Asafu ní àárín àpéjọ àwọn ènìyàn. Ó sì wípé ẹ tẹ́tí sílẹ̀ gbogbo Júdà àti ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù àti ìwọ Jósáfátì ọba, báyìí ni Olúwa wí, ẹ má ṣe bẹ̀rù kí ẹ má sì ṣe fòyà nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yìí, nítorí ogun náà kì í ṣe ti yín bí kò ṣe ti Ọlọ́run. Can you see now? Kó má jẹ́ wípé ìjà ẹ̀mí tó fẹ́ máa jà Ọlọ́run ló fẹ́ jà, káwá jẹ́ pé wọ́n ló wá ń jà, ó dẹ̀ ti gbàwẹ̀ dànù, ó dẹ̀ ti gbàdúrà dànù, ó dẹ̀ ti ṣe ṣóòru dànù. Olúwa ṣe effort yẹn kò ní ṣe ní ọ̀pọ̀ ńgbà míì àwẹ̀ wa àdúrà wa ipa ló máa ń jẹ́ níwájú Ọlọ́run, so Ọlọ́run kì í rí mí iná àwẹ̀ ò dá mí iná àdúrà wa ò dá, bọ̀ ní ọ̀pọ̀ ńgbà mi ogun tó yẹ kí Ọlọ́run ti ká lára ẹ̀ jà ipa la fi ń ṣe, ipa la gbà àkókò tọ́lọ́run máa fẹ́ wá dá sí iṣẹ́ yẹn tó wá fẹ́ wá dá sí á ti rẹ àwa ti ká lára wa gan. Wáyé tá a ṣe kúkú yìí involve Ọlọ́run nínú ìjà yẹn kó tó di wípé a bẹ̀rẹ̀. Tàbá yìí involve Ọlọ́run láti máa gbọ́ ìtọ́nà Ọlọ́run, ohun tó bá wá sọ fún ẹ, ohun tó bá ní kó ṣe nínú ìjà yẹn tó bá ti wá ṣe, wàá rí wípé not only wípé o máa borí, wàá rí wípé o máa yege láti jà borí nínú ìjà ẹ̀mí. Bẹ́ẹ̀ lolúwa wí, bẹ́ẹ̀ ni ìránṣẹ́ rẹ̀ sọ. Èyí ni mo fẹ́ bá wa sọ lónìí lórúkọ Jésù, ó dẹ̀ máa dára fún ọ. Bó o tí wò máa fi ránṣẹ́ lọ́wọ́ ìkíní lọ́wọ́ ìkejì ẹlẹ́kẹta yìí lórúkọ Jésù mo sọ, bó o tí wò bó ti ń ṣe ẹ̀ ọ̀rọ̀ rẹ máa dayọ̀. Ìwọ ni ẹ̀rí kan sórí ogun yẹn, Olúwa ní kí n sọ fún ọ, ò ní já ogun yẹn mọ́. Bẹ́ẹ̀ lolúwa máa wí, bẹ́ẹ̀ ni ìránṣẹ́ rẹ̀ sọ. Jésù Kristi náà Olúwa wa, àmín àmín lórúkọ Jésù. See you in another topic. God bless you. Shalom. Ìrànlọ́wọ́ Adeboye. Bye.